All our children's in the building. What's here now? Oga driver ma wa low. You know say the road is rough. Waka small small ma lọ sáré. Kórí jẹ́ ká mórí délé. Oga dealer carry me go. Kòkó mo fẹ́ don't give me cold. Oriental sound like a joke. Orientation sound like a scope. Kórí jẹ́ ká mórí délé. Bọ̀dé mẹ́ka tó ń fa gbáná. Sista nẹ́ka tó ń fa bàrà. Àwa tá máa ń mú gbó dédé. Àwa tá kì í fi gbó ṣeré. Igbó fọyín.